kò wá gbalẹ̀ kéwù jẹ ẹyẹ àfà má gbalẹ̀ kéwù jẹ o ẹyẹ mọ fẹ bá sọrọ ẹgbẹ ọdẹ àfà àwọn òbí náà kọ bá wa gbọ kọ máa sùnà yìí létí àfà rẹ lọlẹ kéwù dada sí ẹgbẹ yìí máa mi ọlọlẹ kéwù dada àfà máa ṣe wá sí fún ọ tó bá ti kéwù tán àfà wa sọ yìí pé ẹ bá rọ lọwọ àwọn ọmọ yẹn ń bẹrù lọwọ ẹ má ṣe dada o wọn ṣe dada ẹ má parọ o ẹ má dalẹ gbogbo dada làfà ní kọrọ bá fà wà áli mòdìrù bí wọn ti ń kọ gbogbo àwọn ọmọ yìí ọwọ akọ ọbẹ ọwọ àtijọ kẹ àfà wà kọ ọdẹ wípé ẹ má tọrẹ o ẹ má ṣàánú o kódà tó bá jẹ ẹranko ni kódà tó bá jẹ èèyàn ni ẹ má tọrẹ o gbogbo nǹkan bá ní kódà mọlá lọsẹ kò lè má rò láti ọwọ ọwọ tó bá ní tọrẹ tó bá ṣe gbogbo nǹkan rá lọ síbi báwọn ìràwọ bá wà kò tútọ sílẹ kí wọn pọ ìtọ rẹ la ọwọ àtijọ kẹ nítorí bàbá aráàlú ti dé iwájú mi wọn sì sọ fún mi pẹlẹ kọ pé àsìkò yẹ o àmọ fún mi níṣẹ́ ju kẹkẹ bí sọ̀tàn yẹn tẹ́lẹ̀ ẹ̀yìn yá ló bá dijọ́ kan ó bá rẹ ìyá ọmọ kéwù nì ó rọ ìyá nì débi pé ó rọ ìṣẹ̀ lọ sí ní pàtó ọmọ kéwù máa fi débẹ̀ ọmọ ní bá bá pé wọ́n ti gbé màmá rẹ̀ síbi emergency room ni wọ́n gbé ìyá rẹ̀ sí ọmọ kéwù bẹ̀rẹ̀ pé kí ló dé ọmọ ní sì ń lọ lé kéwù dada ọwọ́ ni n tí ń ṣe ìyá rẹ̀ ó le gan ó ló le kí ló wá ṣẹlẹ̀ ó ní kò sẹ́nìkan wọ́n ní lọ́ọ́ wá owó wá tó o bá lọ́wọ́ ìyá rẹ̀ máa kú o ẹ̀yìn ìyá bá ń gbọ́ bẹ̀rẹ̀ dáadáa o ọlọ́run ní jẹ́kẹ́ kú báyìí. Àwọn jìnnà fún yín jẹ ọlọ́run ní ọlọ́run ọlọ́run báyìí ni àwọn ìwé ń dààmú káàkiri ń wá owó kọ́ bẹ́ẹ̀ tó tọ́jú màmá rẹ̀ ṣẹ́ẹ̀sì máa pọ́ máa kéwù ni àmá sì ní kọ́ máa ṣe dáadáa ó sì ṣe dáadáa ó bá wọ́n títí kò wá rówó ó wá dá. Gbogbo tí ó dá pátápátá lọ hẹ́ra wọn bá ti nà tí wọ́n ní yé máa kí ní gbogbo gbà. سبحان سيد مجد والثناء منو الله لا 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 كون لا لا كون مولو لا دي الله بين نيمو بين بكون تي ما مي لاي ابا تو لي بكون كتو سبحان سيد الملك والملكوت نعم بكي ابانا الله اكبر توري اسيكو kíkẹ́ ọba mi jù bẹ́ẹ̀ lọ àmọ́ mo fi ahọ́n gbogbo àwọn bàbá mi tó wọ́n wà ní kálẹ̀ àti gbogbo àwọn bàbá àtàwọn ìyá wa àti kí ọlọ́run láì ní gbara wa lásìkò mo kí anabi muhammad sallallahu alayhi wa sallam kí n wí kó lè bá a yàtọ̀ sọ́lẹ̀ wà sẹ́lẹ̀ wọ́n bẹ àyàmọ́ ya alwara bikita bi nuri sayyidin al-musitofa muhammad wa alihi wa sahbi ajma'in allah salli wa sallim rabbi ala ma ja alwara bikita bi nuri sayyidin kitabi nuri jẹ́dà kọ̀dọ̀ jáde mẹ́ jaliwara aliwara bi kitabi nuri jaliwara sayyidina musitofa muhammad wale ali wa sahabi ṣẹ́dà ṣẹṣẹ wa wà bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ ẹ́ wà níbí mo fi gbogbo ta wíìnì mo fi kí anabi muhammad sallallahu alayhi wa sallam mo wá kí allahu akbar báyà kí n gbé níbi tí mo lè sọ wípé ipá mi lè ka àmọ́ tí n bá lọ kí òkèèrè ó ṣe é ṣe kí káàdì wá ka òkè àmọ́ tí n bá mọ láti ìsàlẹ̀ tí wọ́n ń kí lọ sí òkè mo ṣe kí mo kí bàbá wa ní kalẹ̀ ṣe gbogbo àwọn ta wípé gbogbo àwọn ọmọ wa ní ó yẹ ní ó sọ oríire ẹjẹ abúlé kan sí ṣe
fa alors comment va qui amin alors comment va qui amin ya allah comment va qui amin et mekiko alafia itola o tiyonda ala dafu majo kuru lai lai amin ya allah aziki to po ti se yo to fi lo ju bayi lo alo ba yo nda fun yin amin kiki yin po awo be ba lo wo ki ilo si su ko ni mo gba ti o ma tarara kakiri amo mo fi baba mi ni kale الذي سكره بكل جلال وجلالة مولانا الشيخ محمد عبد العزيز الله أدام الله آيات أشير مدار قني تطوري ورقة تيو وانبني بما لهم في سابن قبوك ويا وصف ماماك صلى الله عليه وسلم محمد لا Say you don't like our name, what's up, Lady? Baba, along gone, you thought the Lomor Connie. Oh, you want our pinky go by Baba, but to one Ben Kale, Aile Morocco, and you, Baba, was you, Annie, Baba Dindarko, and Wakilu, Wakilu Kadiria, Wasiru Kadiria, Shoko Alani, Nekale. Ama alafi aluwa mi kuma beyi baba wa amin awon ni no da wa fali baba ti pe le be wo wa ko kan kan to ko gbo ele alafi aluwa mi kuma beyi mama wa amin alo barika aluwa mi kuma ba gogo alafi aluwa mi kuma beyi baba wa alafi Salamun ala al-ilmi, salamu al-atqa. Salamun ala al-islami ba'da Muhammadin. Salamun ala al-islami ba'da Muhammadin. Salamu ala al-ilmi. Kojo tawa sowo do ni mimo awon laki salamu ala tuko alafi olohun ko ma ba gbogbo awon ti won bi mimo won beru olohun salamu ala tuko sori bi ta deni baba olohun gbo tun mo ni ka mi o ka awon to e pin je to won wa mimo won gwa pelu wahala ni olohun wa yo da mimo na fun won mimo ni opo amo o ti bu mo lo Allah akbar e ko mi ye ma sha Allah ni ma ni opo amo e pe won ti o fin si won do na ti o wa ta ko won ti o wa ni won to wi ko ri be ko si elekeji lai ko ni na awon to wa lo ke pupo le ni ti won ba de won o gbodo so ke ta ni je olohun po Allah she ninu joko ya ara won to to baba wa kan won soro won yi won lo za o ti won jade ẹdá kun kí ló wá gbọ wọn jòkó síbí sábà púpọ̀ ṣeṣe nìkan wá ní ibi tí mímọ wá dé yìí ó gbogbo tó bá bọ ọlọ́gbọ́n ṣe ó kò dá ọ a máa wá bí wọ́n léèrè pé ṣáwa tó ní làátá ní àbáwọn tàná níjọ tí wọ́n kéwu ṣe àléfù kúrò náà bàbá tó bá wí àléfù bàbá tó bá ṣeun ankari mu ami ruwa níjọ tí wọn kẹ tó wá dé alẹ amúdù oníláàyè rọbùlì alámínà ara amáni rahimi wọn lè pé ramọnu wọn lè pé rahimi wọn lẹyìn ọlọgbọ. Allahu akbar. Kọ́lọ́wọ̀ bá gbọ́ ni a ṣe wá rí bàbá wọn lọ́gbọ́ tó ní ẹni tẹ́ ẹ̀ wí ní gbọ́. Ṣéèrè. Àwa gbọ́ nígbà tó wá gbọ́ tẹ́lẹ̀ ó tún wá gbà nígbà tó wá gbà tẹ́lẹ̀ wá ṣe tí wọ́n fẹ́ fún ọ. Àmọ́ wa tẹ̀lé. Àwa wí bẹ́ẹ̀ ọlọ́run wá tètè máa dá olóhùn kí ló pa ó túmọ̀ pé kankan wà lọ́dọ̀ wọn tó tutù wa lọ
Àwọn ìbẹ̀ wọ́n lọ́wọ́ sàlámù. Sàlámù alátúkọ́. Sàlámù alálẹ̀ ìsìlámì bàdà Mùhàmmadì. Ó lè sàlámù alálẹ̀ ìsìlámì bàdà Mùhàmmadì. Ìjọ́ tí bàbá wọn lọ ń bọ́ lọ tí wọ́n fi sílẹ̀ náà ní ìsìlámù. Ọba sọ̀kalẹ̀. Ọba dórí bá mi mọ̀ lánà ṣé ìfúta jù tí ìnà ọlọ́gbọ́n Abdullahi. Ṣé Oníwáyé tààlà nù. Orí kankan fi sílẹ̀ ju ìsìlámù lọ. Ọwọ́ sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹni tó sọ pé sàlámù àlálẹ́ ìsìlámì bàdà Mùhàmmadì. Sàlámù àlálẹ́ ìsìlámì bàdà Mùhàmmadì. Sàlámù àlálẹ́ ìsìlámì bàdà Mùhàmmadì. Tí Mùhàmmadù bá ti lọ, Mùhàmmadù kú ó tún sùn. Sọlá wà ní ìrìnsà. Bí wọ́n náà bá rìn bí Mùhàmmadù àtàlẹ́ ti Alọ́kọ́bá kí bá mi. Amín. Alọ́kọ́bá kí bá mi. Amín. Aláwọ̀ tó kun yín kú iṣẹ́ lánàá, eléyìí tẹ̀ ṣe lẹ́yìn rẹ̀ tọ́ bá dọ̀la, aláwọ̀ tẹ́ kọ́ yín pé á, aláwọ̀ kí yín kú iṣẹ́. Amín. Bala ṣe é délé ojú ni wàá lẹ́nu ṣe ó di ṣáàhì ni wàá ṣe ó di ṣáàhì. Amín. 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 Mo kí àwọn àgbàlagbà lára àfá mi. Asẹ́yìndà Ali Abdulaziz Ọlọ́gbọ́. Ìdúrólẹ́rọ tó àlẹ́ Ali. Akéré koro lónìí. Ìṣe ọ̀la. Akéré koro. Oríire wà lọ́pọ̀, ẹ ti ṣe oríire kẹ́ tó wá ń pàdé àpọ̀ lóríire. Àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ àdàbí láti fi ṣe àmì pé àwọn ènìyàn jáde níbí yìí. Káwọn ẹlòmíì túmọ̀ pé àṣé nǹkan báyìí wà láyè yìí. Mo la torí ẹ̀ ṣe. Ọlọ́dọ́kun wọlé àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá wa Sheikh Adam Abdullahi la lórí. Àwọn kọ́kọ́ ṣerú báyìí. Tálùbáríkà wọ̀ tí o sì parí mọ́ láíláí. Ìlú ìdílé bàbá ọlọ́gbọ́n ti tẹ̀lé ní ti sábọ̀ yìí. Ó ti wà káàkiri àmọ́ ti sábọ̀ yìí. Àpàlùbáríkà mọ̀lánà Sheikh Adam Bẹ́lọ́wọ́. Àpàlùbáríkà mọ̀lánà Sheikh Abdulaziz ọlọ́gbọ́n àgbà. Abẹ́rù Alìgẹ̀mọ́rù. Gbogbo àlùbáríkà àwọn wọ̀nyí mo fi bẹ lọ́wọ́. Èyí bá ṣe lé ní ọlọ́run ní ṣe ní ẹ̀kọ́ ẹ̀kọ́ fún wa. Yóò ṣe ní ìdọ̀rọ̀ rẹ fún wa ní. Àlàlá ìlàhà ìlàlá. Bọ́lá Muhammad Rasulullah. Sọlọ́lá àyẹ̀wò sẹ́lẹ̀mà. Káàmù. Kò sí wàá sì kẹjú ọ̀rọ̀ tí àwọn bàbá wa sí àmàlú bá wa sọ. Àtọ̀rọ̀ tí bàmí àgbà bá wa sọ. Ipe ká mójútó ń tọ́ba yẹn ká mójútó. Pàpà jùlọ ẹ̀yin òbí wa bàbá tí wọ́n dìde ní bí chairman wọ́n sọ kankan wọ́n ní tó bá fún ẹsẹ̀ chairman níbí ìlẹ́nu wọ́n ní gbogbo àyè táwọn ẹ̀yẹ máa ń lọ káàkiri wọ́n fẹ́lu mí ṣe chairman káàkiri àbọ̀ ń rú wo ni mo rò pé ẹgbẹ́ ayé bí wọ́n ti sọ
gbogbo ẹni bàbá wa tó wọ́n fi ṣe sí ọmọ ẹ kíra kó rí e alhamdulilayi ẹ ṣe alhamdulilayi alhamdulilayi ọ̀dà ìwọ́n kó ra rẹ ṣe sí ọmọ mi sí èmi o nínú ìjòkó yìí o ṣe ọmọ rẹ ní mí mo sì wà nínú ẹni tí ó máa ń dáwọ́ sínú ilé kéwì látòmí lọ kò sì dára nìyẹn kọ wá fi kojú iwájú ọlọ́run kọ wá lè bá lọ́wọ́ ṣe bí òní ṣe èmi gbà níyẹn bẹ́ẹ̀ níjọ́ bí markas o ṣe kàbìlà sí ti máa jẹ́ markas ọlọ́run ṣe mí lẹ́ni tí ó máa wá ń lẹ́sàyè yìí alamasa yòówù gba bẹ́ẹ̀ ẹyin yára ẹyin tí ẹyin gbà níyẹn ẹyin ti ẹpẹ́ ẹyin ti gbà níyẹn kíákíá kọjá bọ́ bá ní ká máa dà níyẹn lọ látọ̀ tí lóbi sú ẹyin ò ní dìde máa dà níyẹn ni alọ́ bá dà ní ọba máa níyẹn iṣẹ́ alọ́lá ìlà ìlọ́lá mọ̀ ń bọ̀ wá sọ́dọ̀ yín láti wá ṣe irun tẹ́ ẹ fẹ́ àbíwò ni àwọn ìyá wa ní kìnnìkan dẹ́ẹ̀ma ti ṣe fún wọn gbogbo tuntun ní àlùbáríkà bàbá wa lọ́wọ́ kọ́tò ti rẹ̀ jòkó yìí aláwọ̀ ní jókòó lára wa láyé ìgbà ká múra sí i ká sì mọ̀ yí pé bá ọmọ wa bá kàwé tán kódà tí wọ́n tún kọ́ṣẹ́ tán ẹ̀dọ́kun tí o bá ti ṣe eléyìí ìdájòkó yìí bẹ́ẹ̀ kò tí ì pé o ó ṣeéṣe kéèyàn ní nǹkan yọkan kó sì àhátọ̀bíkú ní ṣẹ́yìn ìrìlìmọ̀ látàrọ yọkan àmọ́ àwọn kankan wà tó ẹgbẹ́ kò ṣeéṣe kéèyàn ní kódà kọ́ bá ní mẹ́wàá o lè àhátọ̀bíkú lè ṣe ní ilé mọ́ ìmọ̀ tí mo ti lè tún ami kalẹ̀ nínú ẹ̀ ìyẹn ni pé bàbá kẹ́wù akàwé gbogbo ohun tẹ́ẹ̀ bá ṣe àwọn àgbàbá ọlọ́wà bíi téèyàn bá ṣe nínú ayé tí ọba fi kéwù kún yóò kún díẹ̀ káàtó fún kéwù lè kalẹ̀ yẹn lè ké tí ó bá ní àǹfààní àti kàwé sí kọ́ka sí o bàbá wa gbìyànjú tí ọba wa ṣe gbogbo ohun tọ́ níbi tó wà ní tó bá lè sọ́ra rẹ di nǹkan látara ẹni tó di nǹkan lọ́dọ̀ ọba tó ní nǹkan bàtà ìgbọ́gbẹ́ tó di nǹkan ní ọmọ wáṣọ́dọ̀ rẹ o. mọ̀nà ló ṣe ká tó wọ hábùsù mẹ́rin nǹkan máa o. wọ́n ní ìkẹ́rìndọ́ àwọn àgbàlagbà àwọn sálábàpàdé wọn àwọn wá ti ń bá wọn sọ rẹ ó pẹ́ pòfẹ́sọ̀ ni bàbá náà àwọn wá sọ nǹkan táwọn fẹ́ dà nínú ẹ bàbá ni wọn bèrè pé kí ni wọn fẹ́ dàntì ẹ àwọn ni àwọn òbí mi sọ pé kí n di àfà wọn ni bàbá ni wọn ilé ìtò rọrùn láti dàjú bẹ́ẹ̀ ni ọlọ́wọ́ kì í sọ àfà jẹ àfà tí wọn máa pàṣẹ nílé ọlọ́wọ́ wọn lọ rọrùn àṣọ́nísú bí ni bàbá ni tó ti jẹ́ pòfẹ́sọ̀ tó wọn ni bàbá ni wọn sọ fún wọn pé ṣé wọn lu ààbẹ àwọn ìdáhùn fún náà sórí gbogbo ohun tó fẹ́ dàní o lè dá nínú yàrá rẹ láìrí lọ́bì kankan tẹ́gbà bẹ́ẹ̀ di pòfẹ́sọ̀ ẹ̀sà sínú yàrá ní òkè dà tọ́gbà bẹ́ẹ̀ di lọ́yà ẹ̀dá sọ́sẹ́ dá nínú yàrá gbogbo ohun tẹ́yẹ máa ń dà láyé ọ́ sáré wa káàkiri ni nnà màdà ẹ̀yìn mo bá ẹ̀yìn dùn gáàrù hù bàtà kì í sì mẹ kó lè ẹ̀yìn mẹ àṣàkà làwọn bá mi sọ bẹ́ẹ̀ ó jí o àmọ́ nǹkan ọkàn téèyàn máa ń dúró sáàyè kan tí ó sì rí gbogbo nǹkan òwúrọ̀ ní kẹ́hìn dẹni ọlọ́run ẹ dákun sùkúù wọn ni bàbá mi ọlọ́run gbọ́ lọ bàbá mi ọlọ́run gbà gbà pòfẹ́sọ̀ wọn ni wọ́n gbà àmọ́ gbogbo pòfẹ́sọ̀ ayé ló máa darí wá sọ́dọ̀ wọn nǹkan ọkàn téèyàn lè dà tó fi da gbogbo nǹkan ló ní àwọn bàbá wọn ló ń gbọ́dọ̀ ẹ̀dọ́ tó wá sọ fún alẹ́ ni pé ìkọ́lọ́ kan nìkọ́lá ní kẹ́ wá dàbí o ẹ da gbogbo nǹkan àmọ́ àní jẹ́ kẹ́ ẹ kúrò nínú ọ̀dọ́ náà àwọn anígbà torí pé ilé kẹ́wù súnfínu wọ́n ṣe bẹ̀rẹ̀ rárá o ó dá ní gbogbo ọ̀rọ̀ táwọn bàbá ẹ̀ ti sọ yìí ẹ dàpọ̀ ọ̀rọ̀ súnfínà bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa mímọ̀ fún wa gbogbo bẹ́ẹ̀ bá ti rẹ́ tó ń gbókè báwò tó ló ń wọlé ọ̀nẹ́bì moríkìríkẹ kò ní mímọ̀ ni bẹ́ẹ̀ bá ní mímọ̀ ni ó wọ́kẹ̀ báwò kó ní wọlé ọ̀nẹ́bì moríkìríkẹ ẹ̀ka tó ló ń dán sọ̀rọ̀ nígbà ìwọ́n wà sọ́tẹ̀ díbi tó ń lébi wà kódà ò kí n sáwọ́ àwọn sàhábà wà àmọ́ mímọ̀ yìí bó bá ti dẹ́ lójú fúnra ara rẹ lọ́lọ́lọ́bọ̀ nítorí gbà tí kíní ní bá lọ́ọ̀nù lẹ́sẹ̀ tí kéwù náà kọ́ ọmọ kéwù lẹ́sẹ̀ tí ìwé náà kọ́ oníwèé lẹ́sẹ̀ tọ́wọ́ kú báwo láti wáyé ẹjú ẹ̀ yọ̀wà padà sọ́dọ̀ bàbá mi
مولانا الشيخ محمد عبد العزيز وعليهم ara yo ma buyo lasiko ti gbogbo egbe yin lo party lo o se n to e ka ma se ni e de wo buyo to ba do la won bo wa bu mi mo lodo yin amen ata mi lo ju be be ba wa ma ka iwe laye awon te joko ti na ka we o si ni ti lo lati ka we be ba ti ke o na ni ka ma ka we si ke ri ma ko ju meje ko la kedere ata mi lo ju pe to ba di ola e ni o mo pe ah ibi ta ti ke wi o ya ko tori baba lo npa yapo ninu aye baba baba lo abe kuta ko wa yin sa ilu mo ilu aye gogo nbe ma nda ninu aye pata mo ko lo baba wa ashik abdul wahab subir kamal adamallahu alaykum be ninu abe kuta e ko ama so so la ke gogo nbe ma ma ninu aye wa we kai awa gbala pa ti je ka fa mo gogo nbe ma abe kuta yo ma me lo bi kan kan ibi to ti nne bọ́ọ̀lá lọ káàkiri abẹ́kúta ilé ẹ̀tọ́ bá tó sínú ilé lọ́ńgbọ́ ọlọ́run ó gbọ́ yóò sì gbà yóò sì máa ṣe gbogbo nǹkan fún ẹ. ọlọ́run mẹ́sà wọlá bẹ́ẹ̀ àlùbáàkà yìí ọlọ́run yóò máa pọ̀ sí. obìnrin kí àwọn tó tẹ tó tẹ̀lé yín tọ́ pọ́wọ́lé yín tó fi tọ́lá àwọn àfáà mi wọ̀nyí àwọn àgbàlagbà nínú olúwa nínú mọ̀ ẹ̀ sàmí ni ìbójú àwọn onímọ̀ mọ̀lẹ́wọ̀ yìí aláwọ̀ ṣe bẹ́ẹ̀ ọba ọba bẹ́ẹ̀tì lọ́tọ́rí àwọn tó wá ka kọ̀kọ̀ láti fún wa aláwọ̀ yẹ yé o ọba ìyá abẹ́mọ́tọ́ bí ẹ bá ṣe á rí fún ọ ọba ọjà ọmọ ti yí náà ọba ìlàfà yí lọ́la sẹ́ni wá sí pé tó rígi wá ṣe níbí bá mi ẹ̀ mọ́ ní wọ́n fi ṣe àtàrí ìkùnyọ́ yìí náfà ó sì yé mi díẹ̀ díẹ̀ bí ò bá tiẹ̀ tí yé mi tán torí bí títí máa ń yẹ̀rẹ̀ láwà yìí ọkàn fi ṣe pé ọmọ yìí sọ yín pé òun súnmọ́ àpá yìí níjọ́ tó wà lè kéwù àpá yìí náà ṣe ṣe pé ó súnmọ́ nígbà tó wá rí bẹ́ẹ̀ tí báwo àbá bí kankan máa ń gbé máa bọ̀ jẹ́ àpẹẹrẹ tí ọjọ́ mo ṣe wà èyí tí wọ́n fi ṣe lè wá sí wo ni mo ṣe lábẹ́kúta rí tọ́ba tó ṣẹ́kùn ẹyẹ agbalagba ṣé máa sí kùn lábẹ́ kúta tó o ti ṣe sàtàrù mbẹ́mbẹ́ gbogbo àwọn àpá ńláńlá ń bẹ nínú abẹ́kúta yìí wọ́n àti wọlé wá kò tí wọ́n ṣe kù àwọn tó ti lọ lánàá wọ́n àti wọlé wọ́n ṣe kò tí wọ́n ò ṣe àmọ́ alukur'an àwọn tó bí lẹ́yìn ìhìnrìnà sọ́yìntà ìdàrà jíìn sọ́rí kéwù yìí tó rògbó máa kéwù tó di yàtọ̀ sílẹ̀ bá mi káyà kẹlẹ kan tabọ́lẹ́ káyà ni mo gbẹ káyà náà kí ni káwọn lò lè yí ma dàrú já tí ń bá ẹ jẹ́ kọjú náà bá ń bọ̀ ẹ̀ ẹ máa ké fún mi kí n bá ní ìgbà dáadáa sa dọ́kítà ìbẹ̀rẹ̀ mo fẹ́ gbọ́ àwọn máa wí fún mi nísìnyí ẹ máa wá jáde sí fún ọ àwọn tó bí láì máa sọ́yìn tó àdàbọ̀ jí mi yẹ́rùbá wọn ládé náà màmú mi kú wọn ládé náà wọn ló lè ẹyìnmọ̀ ṣé bá ti ń gbígbọ́ ẹ̀dùn mi ni ó túbọ̀ lọ́wọ́ torí ọlú yẹn kẹsìlẹ̀ ní ọlọ ń tó tẹ̀lé kẹsìlẹ̀ ní ọlọ gbé wọn wọn ládé náà wọn tó lè ní madara já ti ṣé bẹ́ẹ̀ ni ń bọ̀ lọ́wọ́ pa ní síbà mi nná lọ́ha sẹ́mi sẹ́ni bí wàá mi ti káyà mọ́ òkè káì níta ìmọ̀ fún wọ́n ti wà lọ́nu ẹ̀mí sì máa sọ fún gbogbo àwọn àpáàtẹ sọ́ni tó máa ń lò dé tó balẹ̀ mọ́ wá sí ó kẹ́ dára rẹ lẹ́mu ó lè dóde tó bá ti dóde tó máa wà wọn àgbàlagbà yìí lójú wá sí ó wà á ọwọ́ lọ kọ̀wé ìwé wá kú ọwọ́ ara ju òtún wá lẹ́mu òtún mú mi ó fẹ́ bára rẹ o ní ti láti dára ẹ lámù wọn súnmọ wọn àgbàlagbà tọpẹ ní sí wọn ní ìnà láhà síbẹ ni ẹyún ní kúrò
kawutu lili madajati jẹrẹtọ ọlọbàájì ẹdọ kílókù ká bá sọ bí ìtò òtí sọ nínú ayá rẹ yẹfọ ọládì rẹ àmàlù omi kú àwọn tó bá gbọ́ lọ́wọ́ gbọ́ nínú yín a máa gbé wọn ga a dàrájáde yẹn lábàá fi dá lóhùn a máa fún ọ ní dáadáa a máa fún ọ ní màkọ́mọ̀ a máa fún ọ ní sìdáàbà gbogbo jíjẹ dàrájáde nínú wọn ládì rẹ òtún lè yin mọ ọ ní ẹsẹ wọn lọwọ tá a fún ní mímọ báwo náà bá lo mímọ wọn dáadáa bí bàbá ọlọ́gbọ́n pàrẹ́ àti jíjẹ ẹ̀ta àti tèmi tó bá lò dáadáa a fún ọ ní dàrájáde tí a bá tẹ̀ wá ara wọn ti ti àná nì tí a rí ọlọ́gbọ́n tèmi ni tí a rí dáadáa bó ti ń kúnnù dáadáa fún ọ ni. ẹ wá jẹ́ kí n sáré yà síbi ìtàn kékeré kan tí gbogbo àwọn ọmọ kéwù ti mọ̀ ká tó wá sọ pé àwọn àfáà ẹ̀yin ìyá wa ẹ̀yin òbí wa tá a fi mọ̀ pé ẹ ká tètè máa dárí àwọn ọmọ sílẹ̀ kéwù kó má jẹ̀wé nìkan ìkan nínú àwọn ọmọ kéwù ó kéwù kò wá pàlẹ́ kéwù jẹ ẹ̀yin àfáà má pàlẹ́ kéwù jẹ o ẹ̀yin mọ̀ fẹ́ bá sọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀dà wa àwọn òbí náà kọ́ bá wa gbọ́ kọ́ máa sọ ẹ̀yin létí àfáà náà lọ lékéwù dáadáa sí ẹgbẹ́ ìlà mi ó lọ lékéwù dáadáa àfáà máa ṣe wá sí fún ọ tó bá ti kéwù tán àfáà wa sọ yín pé ẹ bá rán lọ́wọ́ àwọn ọmọ yẹn ń bẹ̀rù lọ́wọ́ ẹ máa ṣe dáadáa o wọ́n ṣe dáadáa ẹ máa parọ́ o ẹ máa dalẹ̀ gbogbo dáadáa làfáà ní kọ́ lọ bá àfáà àwọn alì mùdírù bí wọ́n ti ń kọ́ gbogbo àwọn ọmọ yìí ọwọ́ kọ́ bẹ́ẹ̀ ọwọ́ àtijọ́ kẹ́ àfáà wa kọ́ débi pé ẹ máa tọrẹ o ẹ máa ṣàánú o kódà tó bá jẹ́ ẹranko ni kódà tó bá jẹ́ èèyàn ni ẹ máa tọrẹ o gbogbo nǹkan bá ní kódà mọ̀lá ló ṣe kùlì kẹ́ máa rọ̀ láti ṣe ọ̀gbọ́ wọ́n pọ̀ ìtọ̀ rẹ̀ la wọ́n bá dijọ́ kan nítorí bàbá ará ìlú ti dé iwájú mi wọ́n sì sọ fún mi pẹ́lẹ́ kọ́ pé àsìkò ń lọ àmọ́ fún mi níṣẹ́jú kan kí n fi sọ̀tàn yẹn délẹ̀ ẹ̀yin yá wa ló bá dijọ́ kan ó bá rẹ̀ ìyá ọmọ kéwù nì ó rọ̀ ìyá nì débi pé ó rọ̀ ìṣẹ̀ lọ sí ní pàtó ọmọ kéwù máa fi débẹ̀ ọmọ ní bá tá pé wọ́n ti dé màmá rẹ̀ síbi emergency room ni wọ́n gbé ìyá rẹ̀ sí ọmọ kí wọ́n bèrè pé kí ló dé ọmọ ní sì ń lọ lékewu dáadáa ọwọ́ ni n fi ń ṣe ìyá rẹ̀ ó le gan ó ló le kí ló wá ṣẹlẹ̀ ó ní kò sẹ́nìkan wọ́n ní lọ́ọ́ wá owó wá tó o bá lọ́wọ́ ìyá rẹ̀ máa kú o ẹ̀yin ìyá bá ń gbọ́ bẹ̀rẹ̀ dáadáa o ọlọ́run ní jẹ́kẹ́ kú báyìí. Àwọn jìnnà fún yín jẹ. Àwọn àgbẹ̀ lọ́dọ̀ ọlọ́run. Báyìí ni àwọn ìwé ń dààmú káàkiri. Ìwọ àwọn ọmọ bẹ́ẹ̀ ti tọ́jú màmá rẹ̀. Ṣẹ́ẹ̀sì máa pọ́ ọmọ kéwù ni. Àbá sì ní kọ́ máa ṣe dáadáa. Ó sì ṣe dáadáa. Ọmọ wọn ó títí kò wá rówó. Ó wá ń darí láti ibi tó lọ. Ó wá ń darí bọ̀. Ọmọ wọn ò dé kí n bá tiẹ̀ rówó. Ó yẹ kí irú kí ìyá mi ò jẹ kó bá tẹ fẹ́ lóògùn fún náà tó fẹ́ ṣe pẹ́sẹ̀ ó sáyẹn kó jẹ nǹkan kan. Owó tó wà lọ́wọ́ ẹ̀ ọkà ẹ̀kọ́ méjì kí wọ́n lọ́kà. Ẹ̀kọ́ méjì. Ẹ̀kọ́ méjì ẹ̀kọ́ ṣẹ́kọ̀ náà làwọn àgbẹ̀ lùi kó parí ẹ̀kọ́ náà alùpàdé yìí alùpàdé yìí ó wá ra ẹ̀kọ́ méjì ó wá gbala lọ sí ọ̀dọ̀ ìyá rẹ̀ kẹ́ ẹ máa wo ìyí tí ń bẹ lára àfà àti àgbẹ̀gà tí ń bẹ lára ọmọ kẹ́wù àti gbígbà bí àtàwọn òbí bẹ́ẹ̀ rí lára rẹ̀ nǹkan ọbẹ̀ yọ ọbẹ̀ lónìí tẹ́ẹ̀bí múra sí ẹni tí ò bá tí ìwà rẹ̀ kó náà mú tiẹ̀ wá báyìí ni ọmọ ìwà sọ́rí bọ̀ lọ́ba débì kan ọba bá ọba rìn ìyá olóko kan tó ságàdé báyìí tí wọ́n lé ní owó tó wọ́wọ́ sí ó wá ń wa létà lọ́wọ́ padà rí pé àwọn ọmọ ẹlẹ́gbò mẹ́ta ebi ń pa wọ́n ìyá wọn wá sáré káàkiri wọn wá lọ́wọ́ tó wọ́n bẹ́ẹ̀ jẹ́ ó wá ń wò pé àwọn ọmọ ẹlẹ́gbò mẹ́ta lélẹ̀ wọ́n sì rẹkọ lọ́wọ́ ẹ̀ wọ́n sì ń tẹ̀lé ó wá wò pé àbá mi sì sọ yí pé kí n máa ṣe dáadáa kódà tó bá jẹ́ra tó ni ó wá ronú pé ìyá mi sì wà lọ́sípítù kí ni kí n ṣe ẹ jẹ́ kí n fún àwọn ẹlẹ́gbò yìí ní ẹ̀kọ́ ẹ̀kọ́ ó wá rọra bọ sílẹ̀ fún àwọn ọmọ ẹlẹ́gbò mẹ́tẹ̀ẹ̀ta náà àwọn ẹlẹ́gbò bá jẹ ẹ̀kọ́ ni ó lè pé wọ́n jẹ ó wá lọ. Ìgbà tó dé hospital ní emergency room
tọ́wọ́ bí yàrá sí lọ́pọ̀ bá bá wọn lọ́sí àwọn lọ́sí ní kò sí yàrá ẹgbẹ́ mọ̀ lọ́pọ̀ pariwo wọn ní kílódé wọn ní yàwó ti kú ni wọn ní yàrá òkú lọ́wọ́ ní dọ́tọ̀ náà ó wá dọ́dọ̀ dọ́tọ̀ dọ́tọ̀ wa ni à á ti gbé yàrá kò ní masters room ó ti wà ní normal world ó wà ní kíló ṣẹlẹ̀ àbí màmá òun ti kú ni ẹ kú ló bá dé bẹ́ẹ̀ àti ó dénú yàrá ọba bá màmá rẹ̀ ti ń sọ̀rọ̀ ọba màmá bi títí mutí lọ́wọ́ ẹ sọ ẹ pariwo ọlọ́run lẹ́ẹ̀kẹ́sì ọmọ tí wọ́n ń gbọ̀ màmá rẹ̀ wá tọ́ pé máa bọ̀ bá a súnmọ́ mi mo ti lálàáfíà ọwọ́ bí màmá pé kí ló ṣẹlẹ̀ kò yé mi dọ́tọ̀ ni akàrí pé ọṣùbúlulẹ̀ náà ni nígbà tí wọ́n a sì gbé wọn abáni pé wọ́n sọ̀rọ̀ wọn lálàáfíà a sì tẹ́sì wọn gbogbo tí ṣe wọ́n sí bẹ̀rù. kí ló wá dé màmá ni wọ́n sọ fún ọmọ nì pé òun rí màláìka kú tọ́ yọ báyìí tọ́pẹ́ wá gbà ẹ̀mí òun ẹ̀gbọ́n tí wọ́n wí màláìka kú ló ń yọ òun sì rí báyìí pé màláìka kú nì òun ò sì rí ká sọ̀rọ̀ mọ́ gbogbo wọn ti sáré káàkiri màláìka kú ti tó tòun àwọn tí mo rí ni pé mo wá rá wọn lóko mẹ́ta àwọn lóko mẹ́ta ni wọ́n á dúró láàrin èmi àti màláìka kú wọ́n wá ń da omi jẹ́ lójú wọ́n wá ń kígbe ọlọ́run wọ́n wá ń tẹ́wọ́ sọ́lọ́run bí èèyàn báyìí àwọn ọmọ tó ṣẹlẹ̀ àmọ́ ńgbà tí wọ́n padà rí pé wọ́n lálàáfíà ni wọ́n wá rí pé àwọn olóko mẹ́ta ìta ni wọ́n sọ fọ́lọ́ òun wá rí màláìka kú tó yí padà ó wá pẹ́ yìí sóhun orúkọ táwọn olóko mẹ́ta ìta ni fi tọ́lọ́ màláìka kú wá ń dáko orúkọ nílé ọ̀dọ́ ọlọ́run padà ọwọ́ á ti pé kí wọ́n lọ bá wọn àpá pé kí ló ṣẹlẹ̀ ṣe àwọn pé pòfẹ́sọ àti dókítà ọ̀mọ̀lẹ́mọ́ ibi bá gbára wọn mọ náà ni wọ́n ti ọwọ́ lọ bá àpá àgbà bígbà tá a lọ bá bàbá rẹ lọ ń gbọ́ ọwọ́ lọ bá pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ bá ọ ló ti jẹ́ àpá àgbà nílé wọn sọ fún wọn wípé ẹ mọ̀ wípé ọmọ ní ti dẹni ọlọ́run látara àpá rẹ̀ ó tẹ̀lá ṣe àpá rẹ̀ ó ṣe dáadáa sá àpá rẹ̀ ó máa ń lo àṣẹ tá àpá rẹ̀ pa fún níjọ́ tó fi ṣe sàárà ibi tó fi ṣe sàárà ní ọlọ́run ti pàṣẹ pé ẹ̀yin ológun yìí ẹ̀yin ìmàlẹ́kà ẹ lọ gbára wọn ẹ lọ ṣiṣẹ́ báyìí káàárẹ̀ lè mọ̀ wípé ẹ̀kọ́ da ìmọ̀ da ọ̀rẹ́ da ẹ dákun kí ló fi gba ìyá rẹ̀ kalẹ̀ ẹ̀kọ́ tó rà látara ẹ̀kọ́ tó gbọ́ ẹ̀kọ́ ọyọ̀kẹ́ tó rà látara ẹ̀kọ́ tó gbọ́ káyọ̀ ẹ̀gbẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ti gbẹ́kọ̀ọ́ pẹ̀lú òkú ọlọ́run èyí tó jù bẹ́ẹ̀ lómi lọ́dọ̀ ọlọ́run tó ṣe fún wa ìyá àtẹ̀kẹ́ wa tó já bíhù náà wà hókó láàyè kọ́ni tọ́ọ̀ba rìndọ̀ rahamani jáyà tó nàá wà ní ilé ìjà òsì tó nàá ìyá àtẹ̀kẹ́ wa tó já bíhù náà àṣẹ bàbá wa ló ń gbọ́ àti gbogbo ilé ọlọ́gbọ́n tí wọ́n pè wá ṣe ni pé káwọn akẹ́kọ̀ọ́ bá ṣe fún wọn lọ́wọ́ tó já bíhù náà àṣẹ tó pẹ̀lú yà wà ìbẹ̀rù ọlọ́run ní ká ní tábà ti ní bẹ̀rù ọlọ́run ó ti kó gbogbo nǹkan wà gbogbo ńlá ìfọ̀rí tó ọ̀gbà ìfẹ́ ọlọ́run ló ṣe pàtàkì jùlọ ìdọ́ra márùn-ún já ẹ̀ tó yá níbi táwa yìí kò sí kankan tẹ́ àwájú ìrọ́mọ ọlọ́run lọ. wọ́n yìí wà pèmí dá òsì tó lábàá. àtàlà dá òsì tó da jù ọlọ́wọ́ fi kíkì gbogbo àwọn akéwìn ọlọ́wọ́ àwọn ọmọ aláàkú wọ́ta yìí. ìrọ̀lẹ́ lánàá ni ìrọ̀lẹ́. sọ̀kalẹ̀ mi tí màá fi sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀yà wa àwọn ìyàwó òjèdè látà àwọn akọ̀dọ̀. máa wí mo ti bá wí ẹni lẹ́sẹ̀ ní o ní ìdíkẹ́ náà ẹ̀fà ẹni kẹ́bi lẹ́sẹ̀ láàrin sẹ́jú kẹ́kẹ́ mi sọ́tù kẹ́bi sọ́sì bí bàbá àgbẹ̀wọ́ ibà tèmi bá ti pẹ́ kí ló ní ìjòkó wọ́n wà dá sí kiri kẹ́ àwọn àwọn ọ̀nà ìjòkó mo bẹ́ kẹ́sẹ̀ tọ́lá àwọn àgbàlagbà ni tọ́lá ìyá àgbàlagbà ni mo fi bẹ́ o. ẹ bá sọ pé à ń bẹ fọlọ́run bá fa ya dààmú ọkọ àlá máa fọkọ dààmú aya àlá yálà yé pẹ̀lú ìgbóná máa fọ má dààmú wa àlá àgbẹ̀ olúwa máa fa yé dààmú wa máa fa ya dààmú ọkọ máa fọkọ.
الجهر يكن نور ما فما دامو